yìnbọn pa nígbà kan ìlú Ègùn náà ti bí wọn lọ́mọ o. Jàgùnmẹ́ bímọ obìnrin kó tó fẹ́ Yẹnukúmẹ́ o. Ṣùgbọ́n Yẹnukúmẹ́ ló gbọ́mọ sá lọ. Ẹ̀yin èèyàn mi ẹ má ṣe bínú bó pẹ́ kí n tó jáde láti fún wọn lésì àti mọ̀ wọ́n wípé lójoojúmọ́ náà máa ń ṣe tiwọn wọ́n ti fi wá pawó. Ṣùgbọ́n ní tèmi ẹ̀kan lọ́sẹ̀ ni tí n bá ju bọ́ọ̀mù níṣẹ́ ló máa ń bá wọn lákìyẹmí ara. Ààrẹ jẹ́ ẹ̀yin èèyàn ta ló mọ Yẹnukúmẹ́. Yẹnukúmẹ́ àyà Jàgùnmẹ́ adigunjalè kan yìnbọn pa nígbà kan ìlú Ègùn náà ti bí wọn lọ́mọ o. Jàgùnmẹ́ bímọ obìnrin kó tó fẹ́ Yẹnukúmẹ́ o. Ṣùgbọ́n Yẹnukúmẹ́ ló gbọ́mọ sá lọ. Ìwọ ọmọ ló máa mọ ṣòkígbẹ́ gbogbo èèyàn tó bímọ kò tọ́. Ìwọ ọmọ ló máa mọ ṣòkígbẹ́ gbogbo èèyàn tó bímọ kò tọ́. Ẹ̀yin tèmi ìtàn kan bẹ tí mo fẹ́ sọ fún wa. Ìtàn Jàgùnmẹ́ ni. Ìtàn tí mo fẹ́ sọ fún wa. Ìtàn Jàgùnmẹ́ ni. Ẹ lè má mọ̀ lúwẹ̀ ọmọ Ègùn ni. Ẹ̀yin lè má mọ̀ lúwẹ̀ ọmọ Ègùn ni. Ẹ lè má mọ̀ yàwó ẹ̀ Yẹnukúmẹ́ ni. Ẹ lè má mọ̀ yàwó ẹ̀ o Yẹnukúmẹ́ ni. Ẹ sì lè má mọ̀ṣẹ́ ẹ̀ adigunjalè ni. Ẹ sì lè má mọ̀ṣẹ́ ẹ̀ adigunjalè ni. Ṣé mọ̀ pọ́jọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhùn. Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhùn. Ẹ̀yin tèmi ọwọ́ tẹ Jàgùnmẹ́ wọ́n bá forò gbé. Ọwọ́ tẹ Jàgùnmẹ́ wọ́n bá forò gbé. Wọ́n pa á ní pakúpa láàrin ìjà ni. Wọ́n pa á ní pakúpa láàrin ìjà ni. Ẹ̀yin tèmi ìtìjú yẹn ló mú Yẹnukúmẹ́ ló fi gbọ́mọ sá lọ. Ló mú Yẹnukúmẹ́ ló fi gbọ́mọ sá lọ. Ṣẹ̀wárà ọmọ tó gbé sá lọ ọmọ ẹ̀kọ́ o ọmọ Jàgùnmẹ́ ní. Ọmọ tí Jàgùnmẹ́ bí kó tó fẹ́ Yẹnukúmẹ́ òun ló gbé sá lọ. Kó tó fẹ́ Yẹnukúmẹ́ ní Jàgùnmẹ́ ti bímọ. Tó bá jọ bí irọ́ ẹ lè lọ́wọ́ adìẹ wo nílùú àwọn Ègùn. Gbogbo ọmọ Ègùn pátá ọmọ sọ́ọ̀rì yẹn nítorí pé Jàgùnmẹ́ pẹ̀lú Yẹnukúmẹ́ wọ́n gbajúmọ̀ gidi níbi iṣẹ́ àfọ́ra. Jàgùnmẹ́ pẹ̀lú Yẹnukúmẹ́ wọ́n gbajúmọ̀ gidi níbi iṣẹ́ àfọ́ra. Ṣẹ̀rí ọmọ Jàgùnmẹ́ ọjọ́ sí tó gbé wọ̀lú Èkó wá ló ń pè lọ́mọ tó bí. Èyí tó tún lóhùn bí kò sẹ́ni tó rí rí. Ẹni tí ò lẹ́yìn bèlè tàṣe kó máa bímọ ó máa rọ̀ ọ́ lọ́rùn láti gbọ́mọ lọ́mọ ṣépè. Ẹ̀yin tèmi ṣókí nípa ìtàn Yẹnukúmẹ́ òun ṣàlẹ̀ gbọ́ yẹn. Mo ní ṣókí nípa ìtàn Yẹnukúmẹ́ òun ṣàlẹ̀ gbọ́ yẹn. Ṣé ẹ wá rí tuntun tún ṣì ń bọ̀ tó ń gbóná fẹlifẹli tó bá ti jẹ́ kẹ́nu rẹ̀ ó rọ̀ ẹ́ o. Lizzy mo máa gbọ́ mìírìmìírì lẹ́nu mi o tí gbogbo ayé máa lẹ̀ ẹ́ lóko tó bá ti jáwọ́. Ẹ̀yin tèmi ẹranko mẹ́ta ló ń jẹ́ Lizzy. Ẹranko mẹ́ta ló ń jẹ́ Lizzy. Ajá làkọ́kọ́ ló ń jẹ́ Lizzy. Ajá làkọ́kọ́ ló ń jẹ́ Lizzy. Ẹlẹ́dẹ̀ ní kejì ló ń jẹ́ Lizzy. Ẹlẹ́dẹ̀ ní kejì ló ń jẹ́ Lizzy. Ewúrẹ́ ní kẹta ló ń jẹ́ Lizzy. Ewúrẹ́ ní kẹta ló ń jẹ́ Lizzy. Ìdí tó fi ń jẹ́ Lizzy òní lẹ máa gbọ́. Ìdí tó fi ń jẹ́ Lizzy òní lẹ máa gbọ́. Ẹ̀yin tèmi ṣẹ̀mọ̀dí tájà fi ń jẹ́ Lizzy. Oníṣẹ̀mọ̀dí tájà fi ń jẹ́ Lizzy. Kò síbi tó ò ti lè ṣá Lizzy. Kò síbi tó ò ti lè ṣá Lizzy. Òun àtajá náà jọ fìwà jọra wọn. Kò sẹ́ni tí ò lè ṣá kò mọ́kọ̀. Bó ṣe nu kíṣìn bó jẹ́ nu ọ́fíìsì. Ibi gbogbo ni wọ́n ti lè bá já sùn. Ṣé tún wà mọ̀ pé ó bọ́jà bá dàgbà tán àyà àdìgbòlugi. Gbogbo èèyàn lọ́jà máa ń gé jẹ o. Ọjọ́ tó bá wáyé wọn náà tó bá ti ń géèyàn jẹ. Kò sí tàbí ṣùgbọ́n ẹ̀ràn òkú ni wọ́n bẹ̀rí ẹ̀. Ẹ̀yin èèyàn mi tẹ bá ń ṣe ẹlẹ́dẹ̀ ẹ dákun ẹ sọ Lizzy. Tàbí tẹ bá rẹ ẹlẹ́dẹ̀ ẹ dákun ẹ sọ Lizzy. Gbogbo wa ti mọ̀ pé ẹlẹ́dẹ̀ ó lọ́bùn. Tẹ bá wọṣọ tuntun fún láti yẹ rọ̀fọ̀. Tẹ̀gbẹ́ sórí ẹni ó máa já bọ́lẹ̀. Tẹ bá ń ṣe ẹlẹ́dẹ̀ nílé ẹ sọ Lizzy. Tàbí Yẹnukúmẹ́ ọmọ Ègùn. Ọmọ lábẹ́ rírùn kì í sọ́kàwé. Wàláhì ọkọ tó fẹ́ sílé lámúmọ́ra gan. Òye mi bó ṣe kí ìsì kẹ́nu òbí rùn sí. Bóyá látòní lọ Lizzy léwúrẹ́ mi yóò máa jẹ́. Látòní lọ Lizzy léwúrẹ́ mi yóò máa jẹ́. Nítorí pé ewúrẹ́ jẹ́ràn ilé tó máa ń jìyà
padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́ ẹran aláìgbọràn. Látòní lọ nísìlẹ̀ ewúrẹ́ mi yóò máa jẹ́. Látòní lọ nísìlẹ̀ ewúrẹ́ mi yóò máa jẹ́. Ìjà ayérayé nísìlẹ̀ ewúrẹ́ mi yóò máa jẹ́. Nísìlẹ̀ ewúrẹ́ mi yóò máa jẹ́.